Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel. Babájídé sani wo pé mi àwọn Tàlàbí Ọ̀ṣun lẹ. Ayé Excel o. Excel Films and Records International. Ìlú Ọ̀fà ṣálọ̀ mọ́ wa. Ilé fáwọn yìí mi o. Ilé Babájídé. Owó ṣe Excel o. Àwọn làbàkà mọ̀ ṣe jídéjídé. Ẹ̀yin èwe ìwòyí èmi ti lóríṣiríṣi Excel gbogbo rìkọ́dì alẹ́ yìí ìwọ tó bá ń wá o Excel ni ẹ wá lọ mọ́ bọ́lá omi araba ń bí ọba orin òun ló gba ráìtì ẹ̀ Excel kábíyèsí ọlọ́fà àsùnmọ́kì ọba múfútà omi ìgbàdàmọ́ sí o. Kábíyèsí ó lọ́mọ ọba Excel ó ní kí n jọ ṣe bí ọba ọmọgbọ́n làwọn kó máa ń jayé ọba lọ. Ẹ̀yin èwe ìwòyí èmi ti lóríṣiríṣi. Mo ṣe é ṣe pàṣẹ lọ́wọ́ yìí mo lè gẹ́ẹ̀sì tẹ́lẹ̀ àgọ́ ti gbàgbé kọjá rí ogún lé lágbàgà mi Àlàbí orin lọ́mọ máa sí mo lè gẹ́ẹ̀sì dáadáa. Pàṣẹ mo lè gẹ́ẹ̀sì kúnlé lágbàgà mo ṣe ń ṣe Sùláìmọ̀ kíákíá. Àádọ́ta jímọ́ra. Mo láwọn tó bá sùn wọn dán. Ọ̀gá ńlá Bùjì náà rẹ̀. Ogun kọ́ wọn náà kọ́ ogun. Irú èdè wo ló kò ta ogun? Irú ìlú wo ló kò ta ogun? Kọ́ fáwọn ní àbàtì òru. Ọmọ pẹ́ bẹ́rẹ̀bẹ́rẹ̀ fọdẹ̀ tó jọ. Ọ̀gá làwọn ìyẹn lórí. Wọ́n bínú ọmọ ológo. Wọ́n bínú ọmọ ológo. Wọ́n bínú ọmọ ológo. Wọ́n bínú ọmọ ológo. Kílódé wọ́n bínú ọmọ ológo. Wọ́n bínú ọmọ ológo. Baby bad belle people. Wọ́n bínú ọmọ ológo. They wan make you out there. Wọ́n bínú ọmọ ológo. Wọ́n bínú ọmọ ológo. Wọ́n bínú ọmọ ológo. Àjọ ń ronú àjọ ń dunnú lójijì lòdì pọ́n bínú ara táwọn bá ṣe ń gbérí lójijì lòdì pọ́n lérí lórí ilé ẹ̀ka àbòsí àfọlẹ́wọ́ mẹ́nu sí kò sáyé balẹ̀ àbòsí án ọlọ́tẹ̀ ló máa ṣe é sí àwọn. Ọ̀gá Àdọ́bí ọmọdé ọmọ ìyàwó Àdọ́bí amúnilé jẹ báwo bẹ alágbèló pa alágbèló ẹ̀yà àdìdì lélẹ̀. Ọ̀gá ńlá wọ́n bínú ọmọ ológo. Wọ́n bínú ọmọ ológo. Wọ́n bínú ọmọ ológo. Baby bad belle people. Wọ́n bínú ọmọ ológo. Lẹ́yìn 50th birthday lẹ́yìn ìgbà ọdún kan ní Bàṣọ́tà wí oníṣubú dànù wọn ò ní kó báyọ̀ ò ní kó báyọ̀ wọn ò ní pé ẹ̀dùnbàdùnbà níṣẹ́ lọ́sibítù wọn ò ní pókun ẹsẹ̀ yìí mọ́tò lọ́ba àwọn fámìlì ìkúnlẹ̀ lọ́bàgàmì Àlàbí lágbára lọ́hùn wọn ò ní bọ́ bàtà fọ́ lábàgàbà àṣìṣe nínú ẹ̀ kí wàá sùn lè mọ́nà. Lílọ pípọ̀ òkúnlẹ̀ bò brighter kò ní bára ẹnu àwọn kan àwọn sọ àdúrà àgbàlagbà ní Paso wọn ní onítòjúlẹ̀ mọ́lẹ̀ ńlá bílà ọ̀bẹ́ká
bàbá sí yáwí kí wàá súnlẹ̀ mọ́nà èèyàn àlàbí ọmọ ológo. ẹ̀yin tẹ́ ẹ bá Sheikh Al-Fulani gbogbo ẹ̀yin àfáà mi tẹ́ wà ń bẹ̀. Ànábì Musa aleyhi salatu wa salam ọ̀tún aláàzíz mo kí yín Alhaji Ìṣọ̀lá ọkàn ẹ̀yin ráwọn ẹni ẹrẹ́ ni bí yín àwọn bàbá yín kọrin là ẹ̀yin náà ń kọrin ẹ̀ ńlá ẹ̀ sì là délẹ̀ ni aburú kankan ò ní ṣe yín ìwà ọmọlúwàbí tẹ̀ ń lò yẹn mọ́ dàdó ti yín. Alhaji wa àti gbogbo ẹni ó wà ń bẹ̀ Ànábì Musa lọ bá Ọlọ́run níjọ́ kan ohun tí ń fi ṣàdúrà fún Alhaji wa ọlọ́jọ́ bí nìyẹn Gíwá ohun tí ń fi ṣàdúrà fún wọn nìyẹn Balinga mo kí yín o gbogbo àwọn èèyàn ńláńlá kún ibi a máa pè yín lọ́kọ̀ọ̀kan tó bá kàn yín Barishain ọ̀rẹ́ mi Abdulgani Amuda Change Channel kílẹ̀ wí Alhaji Santana Dare Santana ojúlé pé mo à ń bọ̀ wá dọ̀ yín o Barishain mo kí yín púpọ̀ wọ́n ti kọ́kọ́ àdúrà yín fún yín à á ṣe torí ẹni wọ́n bá dúró ti èèyàn níjọ́ nǹkan ó tó ká ṣàdúrà fún. Àbáyọ̀mí Agbájé Ànábì Musa lọ́lọ́ bá Ọlọ́run ó ní èéṣe tí oore ti ń bẹ lọ́wọ́ ọ̀wọ́ Ọlọ́run kò lè tán wá ìtọ́jẹ́ wípé ìwọ Ọlọ́run òun fún àlìjànú lóúnjẹ òun fún èèyàn lóúnjẹ òun daṣọ bo àlìjànú èèrà tí ń bẹ ńlẹ̀ẹ́lẹ̀ ìwọ Ọlọ́run òun sì ń pèsè ohun tí ń jẹ fún oore ò sì tán lọ́dọ̀ rẹ oore àlàáfíà ń bẹ oore ìṣọ́ ń bẹ oore ìmọ̀ ń bẹ oore ààbò ń bẹ oore ẹ̀mí àti oore ara pẹ̀lú bí ìwọ Ọlọ́run ṣe ń pín oore tó yìí èéṣe tó oore ọ̀tán lọ́dọ̀ rẹ Ànábì Musa bí Ọlọ́run bẹ́ẹ̀ Ànábì Musa ní àyà púpọ̀ àyà níní tó gùn ẹ gbìyànjú kẹ́ ẹ ní àyà ṣùgbọ́n ẹ má ṣe àyà gbàǹgbà sí kú o àyà tá a ní kẹ́ ẹ ní kìí ṣe ti fáàrí kìí ṣe pé kéèyàn lọ gbé wéètì o èèyàn lè gbé wéètì tí gẹ̀ẹ́rẹ́ ọ̀ya tẹ́sí ṣe ha tí ó ya dànù àyà tí wọ́n sì ranjú mọ́ yẹn irú àyà obìnrin bẹ́ẹ̀ kọ́ là ń sọ fún ẹ o kọ́ ká ojú ẹ sí other side. ọ̀dà kéèyàn láyà kó wà bold tọ́pẹ́ nátíkà Ànábì Musa ní ìwọ Ọlọ́run wá ètò pín tí ọ̀tán Olúwa mi ní wa Musa èmi kọ́ ni màá fèsì ọ̀rọ̀ yẹn fún ẹ ìwọ náà ni wàá fèsì ẹ̀ máa lọ lé tí wọ́n Musa bá ti délé sọ fún gbogbo aráàlú pé lónìí o ẹnìkan kan ò gbọ́dọ̀ tán ná ìwọ nìkan ni kó tán àtùpà láńtà sọ fún gbogbo èèyàn tó kù pé wọn ò gbọ́dọ̀ tán ná. Ànábì Musa bá announce pé Ọlọ́run ní lónìí o kẹ́nìkan kan má tán ná o èmi nìkan ni kí n tán ná iná tèmi nìkan yẹn ibẹ̀ ni kí gbogbo òlu ó ti máa wá tàn. Ànábì Musa bá gbé àtùpà tiẹ̀ bíi láńtà rẹ̀ kalẹ̀ gbogbo aráàlú street by street avenue by avenue estate by estate area by area city by city wọ́n wá ń taná lọ́dọ̀ Ànábì Musa wọ́n taná wọ́n bíi kéèyàn tan kándù ẹyọ kan kó kálukú náà máa wá tan kándù gbogbo òlu wá taná lára ní ẹyọ kan yẹn. Ànábì Musa tún á lọ bá Ọlọ́run ẹ sọ pé aleyhi salatu wa salam ó ní wọ Ọlọ́run iṣẹ́ tó rán mi mo ti jẹ o Olúwa ní wọ nìkan lọ taná ó ní bẹ́ẹ̀ ni gbogbo aráàlú sì tàn níbi iná tiẹ̀ ó ní bẹ́ẹ̀ ni wọ́n nígbà tí wọ́n wá tàn níbi iná tiẹ̀ yẹn níbo ni iná tiẹ̀ wà Ànábì Musa lọ́wọ́ òkè nǹkan kan ò ṣe kálukú kan tàn tiẹ̀ ó dẹ̀ ń lọ kálukú dẹ̀ ń tàn tiẹ̀ ó dẹ̀ ń lọ kálukú ń tàn tiẹ̀ ó dẹ̀ ń lọ bí wọ́n ṣe ń tàn lọ́dọ̀ rẹ̀ sétọ́dọ̀ tiẹ̀ kú ó ní kò kú sétọ́dọ̀ tí wọ́n tàn ọlọ́tàn Ọlọ́run ní bó ti rí nù bí gbogbo ayé bá wá ń gbà lọ́dọ̀ èmi Ọlọ́run kò lè yọ nǹkan kan lára mi lolúwa mi fi sọ pé man lam yas'alni yaghdabu alayhi èèyàn yòówù tí ó bá wá bá èmi Ọlọ́run pé kí n fún òun ní nǹkan màá dẹ̀ bínú sí i tó o bá fẹ́ kí oore tọ́lọ́run ó fún ẹ tó o bá fẹ́ kọ́ tán máa jẹ́ kí àwọn èèyàn máa tàn nínú ọlá rẹ máa ṣílẹ̀kùn àjọjẹ fáwọn èèyàn káwọn èèyàn bọ̀ náwó ó sọ pé kówó rẹ ó tán káwọn èèyàn ó lo iyì rẹ ó sọ pé kí iyì rẹ ó di ẹ̀tẹ́ káwọn èèyàn ó lo opportunity tọ́lọ́run fún ẹ kò lè pé kí tọ́dọ̀ tiẹ̀ ó parẹ́ gẹ́lẹ́ bí ẹni tó bá tan iná ẹyọ kan tí gbogbo èèyàn bá tàn lára ìtìná rẹ̀ ò lè kú
tó o bá ń fi iná oore tọ́lọ́run fún ẹ yìí tó o bá ń fi ń ṣàánú ara ayé aburú ò lè kàn ẹ́ láéláé torí wípé ọlọ́run ọba mi kèé gbè lẹ́yìn òṣìkà ọlọ́run dẹ̀ kórìíra hun ni Yorùbá fi sọ wípé òkè lọ́wọ́ àfúnni gbé mọ̀ wo tàwọn tí ọmọ bú ẹ tí ọmọ pè é lápá the more you give the more you take ẹ lọ́ọ́ rò kẹ́ ẹ tún rò níná owó kọ́ ní jẹ́ kówó ọ̀tán o àyè náà rẹ̀ àdánwò téèyàn ó fi ná lọ́nà tí ọ̀fẹ́ ọlọ́run máa gbé e fún sickness tẹ́lómi ná owó lé lórí lónìí kò yẹ kó síkì tó bá yẹ kó ti fowó yẹn tọrẹ táwọn èèyàn ti wá ṣàdúrà pé ọlọ́run ní gbé wàhálà bá yín o ẹ̀ ní rí nira o ọlọ́run máa lọ fàdúrà yẹn dí kinní yẹn owó tẹ́lómi fi ń ṣe sọ́júrì lónìí tó bá pín fáwọn èèyàn kò lè ná làjì ṣùgbọ́n gbà tí ọ̀nà ọlọ́run ní ọ̀nà oríṣiríṣi tí máa gbà yọ sẹ́dá ìwọ ọlọ́run má yọ sí mi lọ́nà tí ọ̀dà o èèyàn ní Alhaji Basilo Aliuda tọrẹtọrẹ ni wọ́n aláàánú ni wọ́n ọjọ́ bíi 50 tẹ́sẹ̀ yìí ẹ̀ ṣe 60 ẹ̀ ṣe 70 ẹ̀ ṣe 80 90 láti 100 lọ èyí tó bá kú ẹ̀ máa mú un fúnra yín. ọ̀rẹ́ tá láwọn ṣe láyé yìí kò gbowó gbòbí. ọ̀rẹ́ tá láwọn ṣe láyé yìí kò gbowó gbòbí o kò parí bá lọ́wọ́ mi ọpẹ́ ṣálọ̀ láǹfẹ́ o ẹ̀dá tó bá wọn lúrò ẹ̀kọ́ mọ̀ pẹ́ dá. kò gbowó gbòbí o kò gbowó gbòbí kò parí bá lọ́wọ́ ẹ̀dá ọpẹ́ ṣálọ̀ láǹfẹ́ o ẹ̀dá tó bá wọn lúrò ẹ̀kọ́ mọ̀ pẹ́ dá. Alhamdulillahi rabbil alamina Alhamdulillahi rabbil alamina láti wá tuntun pọ̀ lọ́hùn pàṣírí òun bò láàrin ẹgbẹ́ nínú ẹbí kò yọ mí sẹ́yìn ní òbára jẹ́ gbẹ́gbẹ́ bọ̀rọ̀ sàdá kátà rẹ ọlọ àyìnbó burú tó ti wá tọ́lọ́hùn làmì ìfẹ́ o. àṣàṣe pẹ̀lú oríṣiríṣi ìyẹn náà ló ń fà àwọn ọ̀tá gbẹ́gídì náà kì má lè rọ́nà lọ ṣùgbọ́n wá jẹ́ mọ́ ọlọ́run ó ṣe láyé mi. oye tọ́lọ́run ṣe láyé mi kò gbowó bí kò bá rí bá lọ́wọ́ mi ọpẹ́ ṣẹlọ̀ láǹfẹ́ o ẹ̀dá tó bá wọn lúrò. aláwọ̀ lè ti fún àdùn ní kọrin. láti fàtúrẹ́ o Ayádésínà náà ní àjàlẹ̀ tí ń fọ́ aláwọ̀lẹ̀ tí kò yóò kárẹ̀ Ayádésínà kọrin. Happy birthday Alhaji Basilo Haji Suleimana Abọ́lájí Abọ́lájí bàbá mi kí wà màmí ọ̀ṣẹ́. Aliuda yóò kárẹ̀ bá mi ọ̀ṣẹ́. Happy birthday to you ẹ̀mí yá ṣe púpọ̀ ọdún láyé ìgbádùn ọdún kan ni mo tọrọ fún yín lọ́lá Muhammadu Dékúnlé. ẹnà àbídé egungun dàbí ọláyìntàn mi bàbá Fálílà. ẹnà àbídé egungun dàbí ọláyìntàn mi bàbá Fálílà. orí tẹ̀jà làbí bẹ́ẹ̀ fún màjí bọ́lá. níbẹ̀ mọ̀ ń gbé ǹdà ń bẹ́ẹ̀ dùn jẹ́mújọ́ fìràn bí yòówé.
Àjíbọ́lá Àlàbí ọmọ ní tọ́kẹ́ àdìjà tún mi Àlàbí ti yẹ yàtọ̀ ẹnà bí dé gúngún jábí ọlọ́yin tó mi bàbá fàálì lọ. àmọ́ wẹ́ súnmọ́ bí gbalinga mo ń lọ sóde ẹ̀sìn ní ìṣọ̀lá òdèrè yá o mo ń lọ sóde. mo ń lọ sóde ẹ̀sìn ní ìṣọ̀lá òdèrè yá o mo ń lọ sóde ẹ̀sìn ní ìṣọ̀lá òdèrè yá. ìṣọ̀lá òun fẹ́ ní ìkọ́jọ́ tẹ̀ ẹ̀ẹ́mú tàbí ọ̀bẹ́ ní ìkọ́jọ́ mo ń lọ sóde ẹ̀sìn ní ìṣọ̀lá òdèrè yá. ìmọ̀ràn tá ò ní ṣe lórí mi o. ìmọ̀ràn tá ò ní ṣe lórí mi o. bọ́tà mi kọ́gùn bọ́ bá pọ̀ ọgbọ̀n bọ́tà mi kọ́gùn bọ́ bá pọ̀ ọgbọ̀n Áfíríkà ṣera wọn ni. èmi lẹ́jọ́ tó bí ẹ̀ ń bọ́lájí Súlẹ̀mọ́nà mi Abọ́lájí wọ́n máa kú oríire tèmi. Congratulations Abọ́lájí Suleiman. àwọn èèyàn ní kí ẹ Olúwafẹ́mi Àdìsá Ọ̀jáwá ó ní kí ẹ Wàsíù Bọ́lájí. wọ́n máa ní kí ẹ Abọ́lájí Súlẹ̀ lẹ́nu tọ́dọ̀ October ẹwà àwọn èèyàn pàtàkì tó ń bẹ ní kàlẹ̀ tó ń dúró torí Súlẹ̀mọ́nà Abọ́lájí Bàṣọ bó bẹ̀rẹ̀ mọ́ ọkà tó bẹ̀rẹ̀ múra Bàṣọ ni ẹ bá lọ wá sí ìṣọ́lá. Àdìsá Ràṣídì mi. Àdìsá Olúwafẹ́mi. ọmọ fọ́njọ́jọ́ bábí bí mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n.
sọ́jà bá fi bí mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n àdìsá. àdìsá ṣòro efónílé. Rashidi ìtúnṣe fàlejò. pẹ̀lú owó tó ní lọ́wọ́ àdìsá ní tẹ̀lé ìfà. pọ́ńpọ́mọ́ndé ṣe àdìsá. Rashidi Olúwafẹ́mi. mo tún kíákíá o bẹ́ẹ̀ Santana mi o. tipẹ́tipẹ́ ìṣọ̀lá mo gbórúkọ Santana lọ́jọ́jọ́ sí. lónìí ọlọ́nkà dára wípé màá mọ Santana mi Olúwadára o. èèyàn tàbá náà là ṣẹ́wù mi Santana. ó ń tẹ̀lé mi ìṣọ̀lá lórí Facebook lórí Instagram ni o. Santana àfọmọ́tò bá wò nílé ńlá. àfọmọ́tò bá wò nílé ńlá o. wọ́n máa bẹ́ ti Santana. ogún bọ̀ ọ̀nà lọ́jọ́ mi ẹja lọ àbá sísì ẹlẹ́lẹ́. Baslo ìjọba bí o. aláṣẹ àlìwúdà òní lọ́jọ́ bí ẹ torí Baslo ó máa ń bá ìhàn ṣe. Baslo ó máa ń bá ìhàn ṣe. àwọn èèyàn pàtàkì wọ́n ń bẹ níbí. Ọ̀túnọlá Azeez Òṣogbo ọ̀rọ̀ star Ọ̀túnọlá Azeez Santana bàbá Olúwadámiláre Santana yìí o ṣe. ìjọba jẹ́ kí n jẹ́ ọ̀gá nìyẹn. ìjọba jẹ́ kí n jẹ́ ọ̀gá nìyẹn. ṣé ṣàlẹ̀ àmìdá. Dani bàbá ń bá ìjọ ń gbọ́ wọ́n wá nítorí Baslo aláṣẹ àlìwúdà o. àgbà yìí kankan ni. onílẹ̀jọ́ mi ìyá Baslo àdáyé gbọ̀ngàn ni. àwọn àfa wọ́n ń bẹ ní kàlẹ́ o. àwọn àfa gidi. ẹjọ́ ọ̀gọ́ ẹjọ́ ọ̀gọ́ ẹjọ́ ọ̀gọ́ àwọn ọlọ́gbẹ́ òògùn yàrá o tàbí bá òògùn láyọ̀ àwọn òògùn. nítorí oríkì bàbá àzì làjẹdẹ yìí nítorí òfurufú lọ́lọ́run ọba ṣẹṣẹ dáhùn àwọn.
nítorí kankan lọ́lọ́run bá ṣe ṣẹ̀dá kankan. láyé tó lásì gbẹ́gàn náà rè gbogbo nǹkan tó lọ́wọ́ bá dà ó ní pọ́pọ́sì tó fi dáhùn o lábí ọ̀pọ̀ tí ó ti dé ó pàṣẹ o. bẹ́ẹ̀ ló ṣe rí òtítọ́ ọ̀rọ̀ ni owó orí pàṣẹ ọ̀rọ̀ nílé òdì gbogbo èdè mi lórí túmọ̀ bẹ́ẹ̀ ló ṣe rí àwọn. orí ò bá mi láborí ọ̀rọ̀ kan ò bá mi lójijì ìbáṣọ. mo ní kọrí bọ́bà jọ́mọ̀ lù fújò ilé ńlá ni mí lórí ikùn mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé aláwọ̀ dúdú aláwọ̀ funfun wọ́n ti jó sórin Àlàbí àti tí wọ́n bí iṣẹ́ lágbólé fújì ẹ̀yà nìyẹn mú stardom rún lára mi gbogbo èèyàn ní gbọ́rin yíká fújì òní tọ́wọ́ mi bàjẹ́ o. tó bá jẹ́ lórí olùkọ́ tó bá jẹ́ lórí àrẹ̀sà fújì òní tọ́wọ́ mi bàjẹ́ orí tọ́wọ́ mi bàjẹ́ fújì òní tọ́wọ́ mi bàjẹ́ o. tó bá jẹ́ lórí olùkọ́ tó bá jẹ́ lórí àrẹ̀sà fújì òní tọ́wọ́ mi bàjẹ́. Jimola wọn tó bá sùn wọn dá. ọ̀gá ńlá fújì náà rẹ̀ ogun kọ́ ọmọ náà kọ́ ogun irú èdè wo ló kò ta ogun irú ìlú wo ló kò ta owó kọ́ fáwọn ní àbàtì òru ọmọ pẹ́ bẹ́rẹ̀bẹ́rẹ̀ fọdẹ̀ tó jọ. ọ̀gá làwọn ilẹ̀ lórí. bẹ́rẹ̀bẹ́rẹ̀ fọdẹ̀ ìtọ́jú ẹnjìnìà. ọ̀gá làwọn ilẹ̀ lórí. This is Pasuma mi. Say this is Pasuma music. This is Pa. Yeah, this is Pasuma music. An African music from Nigeria to Antigua. Say this is Pasuma music. Lórí Ìbàdàn tó bá bá etí tó bá gbọ́ àkọsá. Lórí Ìbàdàn tó bá bá Máa gbọ́ àkọsá. lórí Ìbàdàn pàṣẹ tó bá bá gbogbo etí tó bá gbọ́ àkọsá. Lórí Ìbàdàn tó bá bá etí tó bá gbọ́ àkọsá. Ibikíbi tí wọ́n bá ti bàtà eré.
ibikíbi tí wọ́n bá ti pàtẹ eré immediately tí wọ́n bá ti bẹ̀rẹ̀ àwọn bọ̀dá yìí máa mọ̀ pé. ọ̀gá lórí Paso jẹ́. owó tí ló ń bọ̀ kò lè dá padà. ọ̀gá lórí Paso máa ń dà òtí báwo ni mo ní orílẹ̀ yìí lọ́jọ́ kókó wọ́n ṣe confirmation. ọ̀gá lórí Paso máa ń dà òtí báwo ni mo ní orílẹ̀ yìí lọ́jọ́ kù. happy 50th. ilé ìsúlẹ̀ ìmọ̀ràn ọ̀gí wá. alias ariuda ojúbọ slow èèyàn lọ bí oúnjẹ yìí ká oṣù kí wá súlẹ̀ ìmọ̀ràn mọ̀ ṣe o. wọ́n ṣe ìsúlẹ̀ ìwọ náà. alias Paso. Mo lè guess. Mo ṣe é ṣe Paso lọ́wọ́ yìí. Mo lè guess. Tọ́lá àgọ́ ti gbàgbé kọjá rí ogún lé lágbàgàmì àlàbí orin lọ́mọ. Paso mo lè guess dáadáa. Paso mọ́lẹ̀ kẹsàn-án kúnlẹ̀ làbàkà bó ṣe ń ṣe Sulaimon kíákíá. Fifty àádọ́ta jíbọ́ra ìbàdàn pé 40 bá a sílá tó bá lẹ́yọ̀ kan wà ní bọ̀tíwá mo lé méjì kúnlẹ̀ bá a súnra wọn ní 42 wọn ní 43 wọn ní 44 tó bá pé 45 àwọn èèyàn tẹ́jọ́ wa tọ́mù ẹ̀ dáadáa Paso ojú wa wọ́n lẹ̀ tí ń dàgbà o láwọn bàgà bá wá sí a ẹ̀yìn ẹ̀ tọ́kọ̀ pé 46 o 47 48 o 49 rèmẹ́ni ó lé wọ́n yá last year ni mo sọ ẹ́ làbàgà bá wá sí fún Paso àwọn kan tán súnmọ́ àwọn làbàgàbà àti pẹ́kípẹ́kí o àwọn sọ fún Paso pé wọ́ọ̀kan kí ló rí ń bẹ̀ ó lè lóhùn orí nǹkan kan làbàgàbà àti à 150 ló kù yẹn o. Wọ́n ní 50 ló wù ẹ́ wọ́n rán ẹ létí ni pé àgbà táwọn sọ̀rọ̀ làbàgàbà sí ní 45 wọ́n fẹ́ kó máa yín ẹ̀ làbàgàbà sí bó tún ti fi márùn-ún kan Paso ṣe jẹ́jẹ́ tó bá jẹ́ irin ló máa ń gbé tẹ́lẹ̀ irin yẹn ẹbí sùúrù tí ẹkún lè bá a súnmọ́ ó tiẹ̀ máa débi kan tó yí wá bó bá jó oúnjẹ kan ló ń jẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ bá a sí à tó o bá ní dókítà wọ́n sọ fún ẹ àwọn tó yẹ kó o máa jẹ àwọn tí o yẹ kó jẹ mọ́ o làbàgàbà sí wọ́n jẹ́ mọ́ àgbàna ń pè bẹ́ẹ̀ o
agbára pé bẹ́ẹ̀ o agbára pé bẹ́ẹ̀ o káàbìrì lọ́wọ́ àwọn Santana agbára pé bẹ́ẹ̀ o káàbìrì lọ́wọ́ Yaradua agbára pé bẹ́ẹ̀ o. káàbìrì lọ́wọ́ pàdé mi ọ̀túnlá àfi ìsòmọ̀ṣẹ́ ọkọ̀ tó yìn Ṣẹ́rífátò bàbá tàbí bá èèyàn oyin agbára pé bẹ́ẹ̀ o. tó o bá wá ti pé 50 àwọn òde kan wà wọn ò gbọdọ̀ máa rí ẹ̀pẹ̀ mọ́ Ojúbọ́lá Pasuma àwọn àwùjọ kan wà wọn ò gbọdọ̀ bá ń bẹ̀ mọ́ àwọn ìmúra kan wà ó gbọdọ̀ wọrú ẹ̀ mọ́ Ojúbọ́lá Pasuma àwọn ọ̀rọ̀ kan wà ó gbọdọ̀ bá wọn sọ́mọ́ Ògúnlé Lábàgàmì Àlàbí ẹ̀rín lọ́mọ ayé tí ń wọ ẹ́ Lábàgàmà àti ìwọ tí wọ́n ti ń wáyé. ọpẹ́ fà ọ̀gá àmọ́pọ̀ ọ̀gá gbogbo mọ́pọ̀ yẹn lẹ́kọ̀ọ́ nọ́mbà mobile police lẹ́kọ̀ọ́ fẹ́ ẹ̀dúrà alábìyí yíyí wá oṣù ọpẹ́ fà. ẹ gbọ́ ẹ bèrè lọ́wọ́ táwọn bàlíngà. ó ní bó ṣe máa ń sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọn ò kí ń lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ wọ́n ò Kúnlé Lábàgàmì Àlàbí àti sún wọn síwájú kan torí 50 yẹn Lábàgàmà àti ó ti ń bá wọn sọ̀rọ̀. ṣe é gbọ́ àwọn ọmọ ẹgbẹ́ wọ́n lọ́láyé àtàwọn àlìngàbà sí wọn ló ti kàm pẹ̀lú àwọn wọn ní bó ṣe máa ń ṣe sáwọn tẹ́lẹ̀ ó ti di wẹ́kù agbáná pé bẹ́ẹ̀ o. bàálà ẹ ṣe máa ń ranjú kí ló ti rí bàbá wèrè sí kókò kọjá ń bí lásán kó bá sọ̀rọ̀ àwọn tó ti mọ̀ Lábàgàmà àti ọmọ tó sọ. Bàbá ti dé ó ti dé ní Paso àwọn ìwọ tó bá fẹ́ dàgbà Ajíbọ́lá Pasuma aláwọn kankan Kúnlé Lábàgàmì Àlàbí ẹ̀rín lọ́rọ́ tó máa fi pè é lágbà bá a sí tó bá rí ẹ. Paslo Aláàjì Súlé mọ́nà ọmọ kíwá. Long life and prosperity ìgbádùn ọdún kan lábíọ́lá àbáyíká half 100 òun là ń ṣe lórí. half 100 òun là ń ṣe lórí fún Paslo. Aláàjì Súlé wà kí wá èèyàn bẹ́ẹ̀ ṣe é ṣe gbáyìí òun ṣe Súlé wọn ọ̀rọ̀ òun lẹ́ o. Èyàn Aláàbí òye lọ́la ọ̀gá ọmọ ológo. Lẹ́yìn eléyìí lẹ́yìn 50th birthday lẹ́yìn ìgbàdún ọdún kan ní Paso táwí oníṣubú dànù wọn ò ní kó báyọ̀ ò ní kó báyọ̀ wọn ò ní pé ẹ̀dùnbàdùnbà níṣó lọ́sibítù
wọ́n ní gbókun ẹsẹ̀ ìmọ́tò lọ́ba àwọn fámìlì ìkúnlẹ̀ lọ́bàgàmì Àlàbí lágbára Ọlọ́run wọ́n ní bọ́ bàtà fọ́ lábàgàbà àṣìṣe nùnú ẹ̀ kí wá sólè mọ́nà lílọ bíbọ̀ òkúnlẹ̀ bọ̀ brighton kò ní bára ẹnu àwọn ọmọ àmàṣà àdúrà àgbàlagbà ní Paso wọ́n ní onítòjúlẹ̀ mọ́lẹ̀ ńlá abiola ọ̀bàkà bàwá sí yàmi kí wá sólè mọ́nà èèyàn Àlàbí ọmọ ológo. ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ fámìlì Paslo ẹ bá dúpẹ́ ni ẹ má ṣọ̀tẹ̀ ẹ̀yin tẹ́ ẹ bá jọ̀rẹ́ ẹ bá yín lọ́hùn lógo ní Kúnlé ẹ má ṣọ̀tẹ̀ ẹ̀yin tẹ́ ẹ bá jára lé ẹ bá gbé bá ọpẹ́ ní Kúnlé lábàgàmì Àlàbí orin lọ́mọ ẹ má ṣọ̀tẹ̀ ó lábàgàmì àṣà ẹ̀yin tẹ́ ẹ bá ti ju bẹ́ẹ̀ lọ ẹ dúpẹ́ fún tó ń bọ̀ wá báyìí ẹ̀yin tẹ́ ẹ ti tó bẹ́ẹ̀ ó lábàgàmì àṣà ẹbí tí ẹ tọ́ra kẹ́yìn náà ó ju bẹ́ẹ̀ lọ o Àlàbí ọlọ́ọ̀bàkà bàbá sí ọmọ ológo wọ́n bínú ọmọ ológo. wọ́n bínú ọmọ ológo. wọ́n bínú ọmọ ológo. wọ́n bínú ọmọ ológo. kílódé wọ́n bínú ọmọ ológo. wọ́n bínú ọmọ ológo. Baby bad belle people. wọ́n bínú ọmọ ológo. They won't make you out there. wọ́n bínú ọmọ ológo. wọ́n bínú ọmọ ológo. wọ́n bínú ọmọ ológo. Àjọ ń ronú àjọ ń dunnú lójijì ló dúpọ́ bínú ara táwọn bá ṣe ń gbérí lójijì ló dúpọ́ lérí lérí ilé ká àbò sí àfọlọ́wọ́ mẹ́nu sí kò sáyé balẹ̀ àbò sí án ọlọ́tẹ̀ ló máa ṣe é sí àrùn. ọ̀gá Ànàbí ọmọdé ọmọ ìyàwó Ànàbí amúnilé jẹ máa wò bẹ alágbègbè fún alágbèlè wọn èèyàn àbídí lélẹ. ọ̀gá ńlá wọ́n bínú ọmọ ológo. wọ́n bínú ọmọ ológo. wọ́n bínú ọmọ ológo. Baby bad belle people. wọ́n bínú ọmọ ológo. They won't make you out wọ́n there. bínú ọmọ ológo. wọ́n bínú ọmọ ológo. Oh sorry. wọ́n bínú ọmọ ológo. Orí wọ́n bínú ọmọ ológo. Gani bàbá bá wọ́n bínú ọmọ ológo. oṣù Mr. Moli wọ́n bínú ọmọ ológo. akọ̀bù ní bàrọ̀ ooo wọ́n bínú ọmọ ológo. abúlé ṣó ooo wọ́n bínú ọmọ ológo. èbúté máa ta wá sọ. wọ́n bínú ọmọ ológo. wọ́n bínú ọmọ ológo. àjọ ń dunnú lójijì ló ti pọ́n bínú ara táwọn bá ṣe ń gbérí lójijì ló ti pọ́n lérí lérí ilé ká àpò sí àfọlọ́wọ́ mẹ́nu sí kò sáyé balẹ̀ àpò sí ọlọ́tẹ̀ ló máa ṣe é sí ọ. ọ̀gá Ànàbí ọmọdé ọmọ ìyàwó Ànàbí amúnilé jẹ máa wò bẹ alágbègbè fún alágbèlè wọn èèyàn àbídí lélẹ. ọ̀gá wa wọ́n bínú ọmọ ológo. wọ́n bínú ọmọ ológo. Sẹ́ríkì wọ́n bínú ọmọ ológo. ẹ gbọ́ ẹ má ṣe bínú à. ẹ̀yin tẹ́ ẹ bá ti kọjá 50 ẹ bá gbé bá ọpẹ́ ẹ bá dúpẹ́ pé ti ń bọ̀ àbá yín ogún lé lábàgàmì Àlàbí orin lọ ẹ̀yin tẹ́ ẹ ti tó bẹ́ẹ̀ bá sí ara ẹ tara ìpẹ́ láhùn kẹ́yìn kan jù bẹ́ẹ̀ lọ ogún lé bá àsùnwọ̀n Àlàbí ló bá tán ẹ ò kojú bẹ́ẹ̀ lọ ogún lé wo brighton Àlàbí ló bá tán Paslo. Paslo, o mọ̀ ṣe wọn ní ìwúdà Paslo. Paslo, o mọ̀ ṣe wọn ní ìwúdà Paslo. Paslo, ọmọ kí wàá sílẹ̀ wọn náà Paslo. Una la saluda Paslo Yunwani Paslo aláṣẹ alihuda Paslo ẹsẹ fún gbogbo mi sí mọ́dì lẹ́nu
asọ́lùkọ́lù àdúgbò ẹ̀ṣọ́ jẹ́ ẹ̀ṣọ́ gbà á rẹ̀ o. tó bá jẹ́ bákan náà lórí. Bàbá yín kò. Ó tún ti sẹ́. Akọni máa fi bá ti. Bó jẹ́ bákan náà lórí bàbá yín kó jọ wá. Ajísù láyọ̀ ó dáadáa máa ṣe dáadáa Paso ẹgbẹ́ ètò bá ń báyọ̀ ṣe Paso ó dọjọ́ tiẹ̀ náà kẹ́ ẹ tó mọ̀ náwó náà ò kì í ṣàpà èyí ṣe patí ó bá wọn débẹ̀ kò ń ṣe patí ìjọsẹ́ ní àwọn èèyàn kiri Paso wọ́n pè ẹ́ sóde Kúnlé Lábàgàmì Àlàbí ò bá wọn lọ bó o bá máa ṣe tiẹ̀ Lábàgàbà àti àmàrí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àfa mi àmì Ọlọ́run ṣe já mi o. wọ́n ti sọ bẹ́ẹ̀ níbi àfa mi ọ̀rọ̀ àmì Ọlọ́run ṣe já mi o. wọ́n ní ká máa bára wa ṣe torí tá a bá ń bára wa ṣe Paso ó máa ń yọ ọ́lẹ̀ Lábàgàbà àsìbáwa náà lọ́jọ́ tá a bá ń ṣe tiwa ni ṣé ìkàmí Ọlọ́run Alábí Lábàgà ọpọlọ yín ò ní dàrú ò lágbára lọ. ibi ẹ ti mú rọ ibi ẹ ti mú wàásù olóye tó mú mú dání tẹ́ ń sọ fáwọn aláyé ọpọlọ yín ò ní dàrú ò lágbára lọ. fàtí àkàn iná àti nọkàn Alábí Lábàgà fún ṣe ń jáàmù ẹ wá fi lílá fi ẹ fi lé ẹ mọ wàdúrà. lẹ́yìn náà ṣe máa ń gbà nìyẹn ẹ mọ wà dùn wá ẹ mọ wà bí àwọ̀ wá Amẹ́ríkà citizen ẹ mọ wà bí àwọ̀ wá ẹ lè tọ́ ẹjọ́ àfáà mi. ilé ìtẹ́rù wáyé àfà ẹni bá àfà sọ bẹ́ẹ̀ lẹ́nu Paso wọ́n ní ilé tó bá náwó fún òun láti máa náwó dáadáa Paso ìwọ àfà tó bá pọ́nlé tó bá fún lówó ìwọ náà yọ nínú owó àbí àwọn Kúnlé Lábàgàmì Àlàbí ẹ̀rín lọ́wọ́ but èyí asálà àtúní máa fi ṣe o asálà àtúní
máa fi ṣe ètò ẹ̀mú wa àwọn alásàlátù wọn sì ń bí àwọn alásàlátù dà wọ́n wá ok. wọ́n wá àwọn alásàlátù wà òkúnlẹ̀ bá a sún wa màá fi ránṣẹ́ sí wọn yí wá bó àfa mi ò ṣe já mi ò àmì ọlọ́run ni ẹ ṣe lákùnrin lóbìnrin lọ́mọdé lágbà ọlọ́gbọ́n ojú wa adúpẹ́ lọ́wọ́ yín ogún lé lágbàgà mi àlàbí ẹ̀rín lọ ẹ̀yin tẹ́ wá láti náà jíjìn yẹn ṣeun ẹ̀yin tẹ́ ń gbé Sùúrùlérè ìtòsí ilé ẹ ṣe ẹ̀yin tí Lagos Island aláìwé máa ṣe wá ẹ̀yin tí ìlú òkè lábàgà bá a sí magboro ìbáfò àrí èpo mọ̀wé ẹ̀yin bí iṣẹ́ àgámọ́ alámi mọ̀wé tí mo dárúkọ yẹn ló dájú ìrántí ọ̀gá wa apàṣẹ tó jẹ́ fẹ́ mú rẹ̀ àwọn kankan ló ní pátí Abdulrasheed àwọn kankan ló ní pátí àwọn kankan ló ní náwó ènìyàn Abdulrasheed apàṣẹ tó jẹ́ fẹ́ mú rẹ̀ èèyàn lọ́bí ọjọ́ olókọ́kọ́ fún lówó òdìndín lọ́kọ́ fún mi ìlà àbágàbà àti ìgbà tí ń bẹ́rí láì tí ìkọrin apàṣẹ ti jẹ́ fẹ́ múra ọ̀gbọ̀ṣọ́ ẹ̀yin ní Ṣàgámù ẹ̀yin tó kéré ẹ̀yin ti jẹun ẹ̀yin ti Ìbàdàn ẹ̀yin tẹ́ wọ́n látọ̀ṣogbo ẹ̀yin ti kéré ẹ̀yin ti lè fẹ̀kúnlẹ̀ lábàgàmì àlàbí ẹ̀yin lọ ẹ̀yin ti bọ̀gàn lábàgàbà àti ẹ̀yin tó ṣogbo àwọn kò èrò yágbá ẹ̀yin tí ilé Ifẹ̀ náà wọ́n bẹ ẹ̀ṣẹ̀ wọn ẹ̀yin takúrẹ̀ lọ ẹ̀ẹ́mẹ́kùn Oǹdó Ọ̀wọ̀ Iléṣà ẹ̀yin tí Kwara State Alábí nẹ́ẹ̀mẹ́ṣọ́ wa ẹ̀yin tí Èkìtì Kúnlé bá wà súnmọ́ ibà wá sí àdúgbò ẹ ṣe ẹgbẹ́ àdúgbò tì. Happy 50th birthday agbọ́dọ̀ máa tó ní bàtà sórí sídì tó bá yà jáde Kúnlé lágbàgàmì Àlàbí kalẹ̀ rí ń pọ́ ni lágbàgàmì àṣà Aláàjì Suleiman Yọmọkíwá alias Batlo ní ṣọ́jọ́ bí o 58th birthday àádọ́ta ọdún ó máa ṣe jù bẹ́ẹ̀ lọ ò lágbára lọ wọ́n á ṣe 60 wọ́n á ṣe 70 wọ́n á ṣe 80 wọ́n á ṣe 90 nínú àlàáfíà àwọn àfáà mi Sheikh wọ́n ti fi 100 tọrọ fún àwọn àtúnkù rẹ̀ sọ́mọ́ àwọn àmì ọlọ́run làbágàbà àti wọ́n ti tọrọ 100 fún kí wá sílé yàrá àdúrà ìyá Alábí làbágà ìgbà wá sí ó ti pẹ́ èèyàn tí a ó bá àlíkà Alábí Kúnlé kíá jíkan múlẹ̀ ẹ̀ ń bẹ̀rẹ̀ mú ṣe wà bọ́ ọjà gángan máa bọ̀ náà ó tún ti kú ó tún ti sáré lórí track ìwọ bàbá yìí gbogbo tó máa kú ẹ sí wàhálà máa sì ló máa ṣe jìkan bàbá ọjà máa bọ̀ náà. ṣe ọmọ mi àmọ́ pé bí wọ́n pẹ̀ mọ́ ṣe ìyọ̀n sísí nẹ́ẹ̀nẹ́ happy birthday to you in advance
àmọ́ pé Fatia yìí ó ṣe kọ́ ọmọ pé ọmọ mi. Happy birthday to you in advance. Àmọ́ pé wọ́n ń dọ́ta bá sí yíyá akẹ́. Mo kí Fatia mi àmọ́ pé ṣíṣà mo ṣeun. Ìwà sílẹ̀ àbáka àwọn onínẹ́kùnrin. Aliuda Zule wọn náà yọmọ kí wọ́n aṣọ funfun ló wáyé 50 ẹ̀ máa sọ mọ́ mi lépo máa so tó o bá rọ́ mi lépo tó mọ̀ ìwọ yàgò fún ọkùnrin lẹ́làbàgà mi àlàbí ẹ̀yìn láwọn torí pé o kọ́ má bá a ta pò sáàlà ẹni ọkùnrin lẹ́làbàgà gbà wá sọ ránṣẹ́ ọmọ elépo wọ. Aláṣọ ọ̀gọ́rọ̀ wa kìsà. Princess Oyekan kí ló ṣẹlẹ̀? Òwò ẹlẹ́jà ọ̀gọ́rọ̀ jẹ́ egungun. Ẹlẹ́ra ọ̀gọ́rọ̀ jẹ́ egungun. Elépo tó bá aṣọ funfun àbúrò kí á fò wọ́n. Àpọ̀gùn. Wọ́n lọ́jọ́ owó ìpọn dáadáa àkìlẹ̀ babolé dáadáa tó bá ṣiṣẹ́ ọ̀rọ̀ iṣu ìtúlẹ̀ yìí o kò máa dàbí òun àbọ̀gùn ẹ̀ṣá mi ọ̀hún àgbà tọ́rọ̀ tẹ̀ ọ̀rọ̀ iṣu ìtúlẹ̀ yìí o kò máa dàbí òun ẹ̀ṣá mi ọ̀hún àgbà tọ́rọ̀ tẹ̀. pàṣẹ ọjọ́ yẹn máa rí o sọlẹ̀lẹ̀ Sùláìmọ́nà tí wọ́n ti rò pé kiri. Olè àwọn tó ní àwọn padà àwọn tí wọ́n fọwọ́ sọ́yà pé ọmọ wa ni ọkọ wa ni. Àlàbí ọjọ́ yẹn máa rẹ̀ ọ́ wá sí wa ìwọ láti wọ́n ní lópin lókìní olè bá wọn jẹ́ ní ọmọ ó padà àwọn tí wọ́n fọwọ́ sọ́yà pé ọmọ wa ni. Gbogbo ọ̀gá ọgbẹ́ ní ti Sùláìmọ́nà gbogbo ọ̀nà ọlọ́run ti fi kẹ́ ìtún ayé níbẹ̀rẹ̀ gọ́gọ́ kòrò àti lè dìde wádìí ìṣòro ó lè jù ìwọ́gọ́ ìmọ̀ kó padà dé ọmọ dáńsà ó ti ẹ̀ tí gọ́gọ́ àárọ̀ òpin bó ti pọ̀ ó ti ẹ̀ tí gọ́gọ́ àárọ̀ òpin bó ti jù ó ti rò pé òun jẹ́ àgún ní kó tó dì kọ̀ọ̀bà mi tó borúkọ àárọ̀ Sùláìmọ́nà tó ń pọ́n tẹ́kùn wí tó ń pọ́n tẹ́yẹ̀ wí tó ń pọ́n tẹ́jà wí jíwọ́ lọ́wọ́ lábádé lórúkọ bá fún káyọ̀ wá. Àlàbí ọjọ́ yẹn máa rẹ̀ ọ́ wá sí wa ìwọ láti wọ́n ní lópin lókìní olè bá wọn jẹ́ ní ọmọ olówó ní Súlè. àwọn tí wọ́n fọwọ́ sọ́yà pé ọmọ wa ni. ẹ ò ní ẹ tí ó àná láti gbà ó. ẹ ò ní àtúwò àná láti gbà akọ̀wé abíẹ́ni òsì ní john ọ̀túnba akíwá ọmọ akíwá ní ìwọ̀n pé ó ṣe sílẹ̀ ọ̀gárí abọ́lájí alias pastor ọkọ̀ tóyìn bàbá khalidi dádì àlíyá yóò mọ̀ṣẹ́ ọkọ̀ tóyìn bàbá khalidi bàbá tàlíyà. Ẹ ò ní ẹtún àná láti gbà ó dákan abíọ́ní òsì ní john tẹnu ní tó ń jẹ gbádùn kọkọ jẹkọ bóyin ara tó ń sùn ní bùsùn kọ sùn pákó kiri
ilẹ̀ kíwá mi sílẹ̀ mọ́nà abọ́lájí ni wọ́n gbé kíwákíwá gbàgbọ́dá ni wọ́n gbé ìyàwó àwò èèyàn ti bá wá sí ìmọ̀lẹ́ o. ògùn tẹ́lẹ̀ náà mú dá ṣé ń ṣàníṣà ni wọ́n gbé lájẹ́ kúlẹ̀ èèyàn ti tèmi alábẹ́. Irọ́ ni pẹ́pẹ́pẹ́. àjùmọ̀ lọ́jọ́ mi mọ̀ ní tùgbà. Ẹgbẹ́ kí wọ́n dún káwọn tèmi sọ̀kan jó. àìsàn fi sáàtì ìkúnlẹ̀ o. káàsọ̀ fọláṣẹ láyà láṣẹ lọ́rùn mẹ́fà ìfà o. bàbá kò sẹ́. ọba ní wọ́n jọba lẹ́yìn ọba tọ̀tún. ọba tọ̀sẹ̀ ọba tọ̀rin ojú wa. ọba tó kí ọba ti sálẹ̀. àtẹ̀rẹ̀ òfin tẹ́ni àtàsọ̀mọ̀ òfin táṣọ. ìrọ̀lójú owó rí. èèyàn kan náà pé bẹ́ẹ̀ ládùúgbò tiwa ní kẹjà lọ́mọ ọ̀lẹ́. Sùúrù láàyè bá so. On the 3rd of October jimá ọjọ́ Monday ló bọ́ sí Monday bank holiday independence year 2022 àwọn ṣeré fún Baslo tó ń ṣe 50th birthday Alájì Ọ̀túnba kí wọ́n ní ìhùn pé yóò ṣe Baslo sílẹ̀ abọ́lájọ́ gàrí ọ̀kọ́ ti dóyún. Orígun mẹ́rin tó bí ángẹ́lì mi mọ ògùn ọrùn bàbá ẹ̀rọ ọ̀sẹ̀ kálẹ̀ ẹ̀kan dúró síbẹ̀ o àtòrí stéèjì àtòjú àgbò tí wá lèṣù máa ọbẹ̀ òkúnlẹ̀ làbàkà òtá máa parí orin àmì àríkà tó rin yàmọ̀ká tó wọ̀n asọ́kẹ́ àtúnṣe apọ́kẹ́ àtúgbọ́ adéka àtúndé abẹ́kẹ́ àtúbẹ̀ yàmọ̀ká tó mọ̀ ọlọ́run náà pé bẹ́yìn aláàbí onímọ̀ lábáṣọ kábíyèsí o. ẹ̀gbọ́n Baslo Ajari Sikatu ajibike ọkọ rẹ ò lẹ orí sí àrísí mọyà ṣẹ ọ ẹ̀gbọ́n Baslo àwọn ẹ̀gbọ́n ní iná torí wọ́n ṣẹ̀ṣẹ̀ dé láti Amẹ́ríkà yẹn láàárọ̀ ẹni. ẹ má jẹ́ àlọ́ máa bá mọ́là ẹ náwó Nàìjíríà kàtúmọ̀ lọ bá mọ́là kúnlẹ̀ àbá kà á kò ní dá o láṣẹ ní ẹ̀ náà náírà bá ṣe kúnlẹ̀kúnlẹ̀ kàtúmọ̀ àwọn àmọ́là kiri kò ní dá lábàkà bá sí ná. èyí ni abilé yìí lọ ẹjẹ ojú náà ẹ̀kẹ́ ẹjẹ ojúṣe ọ̀rọ̀ mẹ́fà èmi tí ẹ ti nígbà pọ̀ kò tún ṣe náà kò tún ṣe o ẹjẹ àdúrà mi tún bọ̀ gbọ́dọ̀ àgàtà ju tó ṣe nígbà pọ̀ lọ bàbá ẹ dọ́kun wọn láàárẹ̀ nǹkan ṣoṣo ẹ wọ́n láwọn ti ṣe yín kan ṣoṣo àná bí mú ọmọ sáfìlẹ́láwọ́lẹ́ sára akẹ́yìndé bẹ́ẹ̀ kan bàbá sẹ́yìn dábàá tí wọ́n ìbárúkà ọmọ tàmí náà tún yín olóore Ajari Sikatu mi ò mọ̀ jù ilé ajú ìkẹ́ o ọmọ tàmí náà tún yín olóore ọkọ tàbí sọ́kùn fúnra tó torí tó ká ọmọ ya náà bí iná ẹ̀ ò bá bá sọ. Ajari Sikatu mama dùpsì mama dùpsì ẹ̀ẹ́dẹ́gbẹ́ òun ló dàbí ọ̀rẹ́ yín ó jọ yín gan ojú ẹ̀yin méjèèjì láàbàkà àbàṣẹ olókùn rẹ́gẹ́ yìí Ajari Sikatu yín àjíbí ìkẹ́ o ẹ̀rí síkà lélẹ̀ àjíbí ìkẹ́ lélẹ̀ bọ̀dà dúpẹ́ lélẹ̀ ẹ̀gbọ́n Baslo ń ṣe gan
surprise ló ṣe. ó kú kalẹ̀ ó lọ bẹ́yẹn rí sí kalẹ̀ rí yẹn. Yétúndé gbẹ́nu sí Yétì mama Àṣàbí òṣè ìsúlẹ̀ ó lọ gbẹ́nu sí Yétì mama ó sọ fún mi. gbẹ́nu sí mọ́nì ó lọ bẹ́ẹ̀. gbogbo tó bá ti mú wá nǹkan dáadáa any business tó bá ti mú wá gbẹ́nu sí àwọn ti fẹ́ ìfẹ́ mi bébì ó lọ bẹ́yẹn. àdúgbò bébì mọ̀ ọ́ mọ́mì ó náwó màmá ẹ̀ ó lọ pé ó náwó màmá. àdúgbò bébì ó náwó ìyàwó ẹ̀ ilé tóyin aya sílẹ̀ wọn náà ó aya kíwà òṣè kan aya Baslo dàdí àlíà dàdí oníkàlídì èèyàn kúnlẹ̀ Basua Baslo at 50 ẹni tó ṣe 50 tẹ̀ ní a ṣe 60 lọ́lá ọlọ́run. mama mi bàbá. ogún kálẹ̀ ẹ̀mọ́ ṣe mí. Happy belated birthday. Láwọn tẹ́wọ̀n ọ̀run ṣo. Dúpẹ́ ọmọ Rìsíkátù Àjíbíkẹ́. Dúpẹ́ ọmọ Rìsíkátù Àjíbíkẹ́. Dúpẹ́ ọmọ Rìsíkátù Àǹtí. ẹ jẹ́ ká tẹra mọ́ṣẹ́. Dúpẹ́ ọmọ Rìsíkátù ẹ̀gbọ́n Baslo. Dúpẹ́ ọmọ Rìsíkátù ọmọ Rìsí. Ọmọ Rìsíkátù ọmọ ṣọ. àbọ̀ bùsà yìí. Yéésù fò kálẹ̀ ẹ̀mọ́ṣọ́ amúdá. Àwọn ti GTV. Yéésù fò èyí bá a sí. Ṣẹ́rí bó ti bẹ́ẹ̀ gan làbákà yẹn ṣeun Yéésù. Oníṣẹ́lú já ni wọ́n fẹ́ kókó ti fẹ́jú lẹ́kì. Àwọn fẹ́jú lẹ́kì kan náà ṣàyẹ̀wò ọ̀ṣọ́ oníṣẹ́lú. Santiago òkú kálẹ̀ ẹ̀mọ́ṣọ́.